Olúwarótìmí Felix ìlúmọ̀ọ́ká olórí ẹ̀mí tí Ọlọ́run bá mi òkè fi orí ẹ̀ sọlẹ̀ sí ìlú Àfẹsẹ̀dá ní kò gbàgbé orísun rẹ̀ láti ṣe àgbéjáde rẹ́kọ̀dù àgbéléwò ẹ̀ tí ó pè ní Ta ló ń jẹ́ bẹ́ẹ̀ ní gbàgede kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ìjọ Mega nílùú Àfẹsẹ̀dá fún ayẹyẹ àkójáde àwo eléyìí tí ó pe àkọlé ẹ̀ ní Ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Ogunlọ́gọ̀ àwọn èèyàn tí ó péjú pésẹ̀ síbi ayẹyẹ náà ni kò lóǹkà níbi tí wọ́n ti fi ìdùnnú àti ayọ̀ tí wọ́n fi kún ètò yìí lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn olórin ẹ̀mí tó wà níkàlẹ̀ àtàwọn lẹ́ẹ̀kan tó yọjú síbẹ̀ kò kéré síbi ayẹyẹ eléyìí tí a pè ní ìfilọ́lẹ̀ fídíò àgbéléwò Ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Lásìkò tí ayẹyẹ náà ń lọ, Olúwarótìmí tí gbogbo èèyàn mọ̀ sí Danke God tó fi ìdùnnú àti ayọ̀ hàn níbi tí gbogbo ẹbí ará ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n ti wà níkàlẹ̀. Bàbá àti ìyá tí ó bí Olúwarótìmí tó jẹ́ oní nǹkan ní ìwé ìpè náà sókàn láti lè ṣí àwo náà fún gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀. Ẹbí ará ọ̀rẹ́ àti ojúlùmọ̀, àwọn òṣèré olórin ẹ̀mí àtàwọn lẹ́ẹ̀kan láwùjọ kò gbẹ́yìn láti kópa níbi ayẹyẹ yìí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà níbẹ̀ fi ìdùnnú àti ayọ̀ fi kan arákùnrin Olúwarótìmí tí gbogbo èèyàn mọ̀ sí Danke God tó ń ṣe ìfilọ́lẹ̀ rẹ́kọ̀dù tó fi yin Olúwa. Àkàkà tán àwọn òṣèré tí ó péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí lásìkò tí wọ́n fi ìdùnnú àti ayọ̀ wọn hàn nípa ayẹyẹ náà tí ó ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí ó wà ńbẹ̀ ló fi ìdùnnú àti ayọ̀ fi bá ọ̀gbẹ́ni Olúwarótìmí fi rẹ́kọ̀dù náà léde. Bákan náà ni wọ́n sọ bí inú wọn ṣe dùn tó lórí àgbékalẹ̀ náà tí ó wáyé tó sì jẹ́ pé ìlú bíi tí àti bí Olúwarótìmí ń lọ wá ṣe ìfilọ́lẹ̀ rẹ́kọ̀dù yìí tí a pè àkọlé ẹ̀ ní Ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tí ó wà ńbẹ̀ ni wọ́n fi irú ìgbésẹ̀ léyìí tọrọ káwọn náà lè bá rí irú ẹ̀ ṣe láwọn ọjọ́ iwájú. Ọjọ́ 21 oṣù keje ọdún 2024 ló jẹ́jọ́ má lè gbàgbé fún Olúwarótìmí tí gbogbo èèyàn mọ̀ sí Danke God tí ó ṣe ìfilọ́lẹ̀ Ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Ikọ̀ ìròyìn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV láǹfààní àti wà ńbẹ̀. Àwọn tá a mú bọ̀ ni a ní ká fi hàn yín. Ó ti wá wà lórí ẹ̀rọ YouTube báyìí kí gbogbo àwọn èèyàn lọ download ẹ̀ lórí fọ́nrán ẹ̀ka ti ọ̀dọ̀ Olúwarótìmí tí gbogbo èèyàn mọ̀ sí Danke God. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Ọ̀sọ́lọ́ TV, ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.